ọmọlọ́jọ́ bí today na your day ọmọlọ́jọ́ bí. ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó ẹni ọdún bá wá báláyé ọpẹ́ ló yẹ kó dá o. gbogbo ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kínní pàtàkì ló jẹ́ nínú wíwá sáyé àti wíwà láàyè Táyé àti Kẹ́hìndé ọmọ Adéwuyì. Táyé àti Kẹ́hìndé ọmọ Adéwuyì o mo ní ọdọọdún ni sápó ń rúwé ọdọọdún lobì ń so lórí àtẹ lọ́tùnlọ́tùn là á bọ́jọ́. àríyìn lọ́dún yìí a ò ní wá yín tì lẹ́ẹ̀mí. Táyé àti Kẹ́hìndé ọmọ Díkínẹ́sì àti Apostle Adéwuyì ẹ̀lẹ́ o èjìrè ọ̀kín èjìrẹ́ ń bá bí ń bá jójójó èjìrẹ́ ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀ èjìrẹ́ ọ̀kín ará àsokùn ọmọ ẹ̀dọ́ tí ń ṣeré orí igi ọmọ àgbà tí ń ṣeré lẹ́ẹ̀lẹ̀ èjìrẹ́ wọlé olówó kò lọ ó wọlé ọlọ́lá kò yabẹ̀ èjìrẹ́ ará àsokùn ilé alákìísà ló ti lọ kí wọn èjìrẹ́ wá sálákìísà ó sọ wọn donígbà aṣọ ó sálágbèdo lóúnjẹ ó sòtòsí dọlọ́rọ̀ ó wá sọ kí ni ó ṣe dolókìkí ẹ̀lẹ́ èjìrẹ́ ọmọ rẹ̀ mo ní bí Táyé Lolú ti ń lọ níwájú ni Kẹ́hìndé ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀ lẹ́yìn Táyé Lolú la rán níṣẹ́ kó lọ rèé Táyé wò báyé dáa bí ò dáa Táyé Lolú o Táyé Lolú orí tòsí ọmọ akin ò Táyé wò Táyé dò bí oyin Táyé Kẹ́hìndé ni mò ń kí wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ èjìrẹ́ délé ilé kún fọ́fọ́ èjìrẹ́ kún ọ̀dẹ̀ tẹrùtẹrù Táyé Lolú sàjẹ́ kò sẹ́ Kẹ́hìndé sàjẹ́ tiẹ̀ tààràrà àgádágodo kò rí wọn gbèsè àpèpá yẹn gan kẹ̀dẹ̀rẹ́ ìyẹn rárá àsokùn gbogbo ogi ní forí balẹ̀ fásírín tọ́sọ́tàjẹ́ ní forí balẹ̀ fẹ́jìrì ọmọ rẹ̀ èjìrì ọ̀kín ó délé ọba tẹ̀ríntẹ̀rín ó délé ìjòyè tayọ̀tayọ̀ àfẹ́jú àdàbà tí jẹ láwùjọ àṣà àfẹ́jú ọmọ tí gbọ́lá wá fún yeye tí gbóore wá fún baba ẹ̀ǹlẹ́ o Táyé Kẹ́hìndé èjìrì ọ̀kín ọmọ Adéwuyì àbúrò Abọ́sẹ̀dé mo ní mo kí yín àbúrò fi olúwa mo mọ̀ kí yín gan ni o bí mo bá kí yín títí máa kí yín sílé bàbá yín ẹ̀ǹlẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ Abísù járagbada ọmọ ìjà fakáfìkì lóòrò tọ̀fà ọmọ ìjàkẹ́ tí wọ́n jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí mo lọ sojú ebè láàlà ó sojú poro nínú oko ìbá sojú olóko ni ìbá ńlá wọn ẹ̀yin lọ́ọ́ máa gán pápá kanrinwó ọmọ apàjùbà kẹgbẹ̀fà ọmọ òwákùrókò lòsì kẹgbẹ̀ndínlógún ọ̀fà òmọ̀ká oníbàkà bá lè wókówó ọmọ Ọlálọ́mí èmi ò mọ̀ ní jíyá ànàmọ́ ń tèmi ń bólúwa rè ò dọ́fà ni ànàmọ́ ló gba bàbá ayé kalẹ̀ lọ́wọ́ ọ̀ṣù ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ àbìdí téńté lórí ẹni ìyẹ̀rú ọ̀kín wọn ó sì máa pe bàbá ẹ̀yin lọ́mọ ìjọ̀ka mẹ́rìndínlógún tí wọ́n jà lọ́fà nílé Ọlálọ́mí odidi ataare ló parí rẹ̀ wọ́n kọ̀kẹ́ mẹ́rìndínlógún kalẹ̀ lọ́fà nílé Ọlálọ́mí agorokango kan ó bọ́ọ̀bì ó mẹ́rin agorokango kan òun náà bọ́ọ̀bì ó mẹ́rin sálámà eléègún òun náà bọ́ọ̀bì ó mẹ́rin ó wá kẹrin nílé ọlọ́fà péré ọ̀rọ̀ náà ò wọ̀ mọ́ ló bá di wọ̀ gidi wọ́n ní déédéé là ó pin ẹnìkan ò ní kógun bàbá àwọn lọ èjìrí ọ̀kín o mo ní kẹ́ ẹ máa gbóhùn ẹnu mi ṣe lagorokango kan ló bá tún bọ́ọ̀bẹ̀ ó mọ́ kan agorokango kan náà bọ́ọ̀bẹ̀ òun náà tún mọ́ kan sálámà eléègún òun náà bọ́ọ̀bẹ̀ ó mọ́ kan lọ́wọ́ bá kọ̀ kan nílé Ọlálọ́mí ọ̀rọ̀ náà ò wọ̀ mọ́ ló bá di wọ̀ láàfin ọba nìkan mọ́ kan tó kù kan lọ rèé ra taare wá wọ́n ra taare tán nílé Ọlálọ́mí ń jọ́sí àtàrí náà jí ọ̀kan péré ṣoṣo wọ́n lanú àtàrí náà tán àtàrí náà jọkọ̀ mẹ́ta péré ṣoṣo agorokango kan ó bọ́ọ̀bì ó mọ́kọ̀ àtàrí kan agorokango kan òun náà bọ́ọ̀bì ó mọ́kọ̀ àtàrí kan sálámà eléègún òun náà bọ́ọ̀bì ó mọ́kọ̀ àtàrí kan olúkálukú wọn bá labu àtàrí lọ ẹrú bàbá yín ló kọ́ sáré wọnú ilé bàbá yín lọ́jọ́ ọjọ́ sí tó ní Ọlálọ́mí fún mi látàrí bàbá yín sì sọ pé òun ò látàrí ẹrú ló dìgbà tá a bá pètè lẹ́gàn tá a bá fojú sinra wa nínú oko olóko èyí ló dìbínú ọlọ́fà mọ́jọ lọ́jọ́ sí nìyẹ̀rú ọ̀kín bá dojú ilẹ̀ lọ́fà ọmọ òtòṣì ọ̀fà náà ní fọwọ́ ẹ̀ lùkẹ́ ẹ̀jẹ́jẹ́ olówó bàbá yín tó bá jẹ́ amọ́wọ́ laaro òsàdákojẹ́ ńlá lọ́fà òsàdákojẹ́ ńlá níyẹ̀rú ọmọ Olúsadé kémi náà mọ́wọ́ laaro kéèsì mẹ́sẹ̀ mi laaro ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ àbìdí téńté lórí ẹni ìyẹ̀rú ọ̀kín mo ní wọ́n sì máa kí bàbá yín Táyé àti Kẹ́hìndé ọmọ Adéwuyì èèyàn ò ní níwájú kọ́mọ̀ nípàkọ́ iwájú nílé bàbá ìpàkọ́ nílé ìyá àìbádẹ́mìlá òkè ọmọ ọba lọ́yọ̀ọ́ ọmọ àpèwá àjòyè mo ṣẹ́gun mo mú gbẹ̀sìn mo sọ̀jẹ̀ gbà nǹkan wìnìkìn mo lóyún kíníbà kí n jà sàn mo lóyún àìbádé ṣùkùṣùkù ẹja ń yọ sí mi lẹ́nu Táyé àti Kẹ́hìndé ọmọ Díkínẹ́sì àti Apostle Adéwuyì dádì àti mọ́mì ló ní kí n máa sọ wípé ẹ sọdún èyí bẹ́ẹ̀ ẹ̀mí yín ó ṣe púpọ̀ rẹ̀ alátìlẹ́yìn kò ní jẹ́ kójú ó tì yín ojú yín ò ní ríbi ẹ̀ dàgbà ẹ̀ dògbó happy birthday. ọmọlọ́jọ́ bí.